ilé ologun dudu tun ti de e ka bo si apa keta record mi tun ti de o I trust you oro baba jesha eleketa re e fo mi yin ka lorun le asire yin sha ntun ni lojojumo bukun mi loruko omo ti won ni baba jesha do loyun yegede kotani bukun mi omo abro princess ni ye mi si ye tun de ye mi si ye tun de ni ya omo na nje ologun dudu ti ri hule hule oro I trust you sir olori buruku bi princess ni ya omo ti won soro re yi bukun mi ti won wi ajose lo bi ohun fun o ajose gan omo wi pe won ti ku omo si wahala omo ekeji ti ye tun de abro princess bi to n pelu won jo n gbe nile princess elomi lo tun bi omo ohun fun iyen je busayo ni mr johnson lo ni omo na loto iya kan baba kan lo bi yende ati princess ka le mo paye won ti baje to eran ti igba ta sese bere oro oto loruko ti princess bi gbe kesi ohun jade asiri lo tu ki won to wa ri poruko be ko lo nje ile lo mu adekanye adekanya lo kokko gbe jade gbogbo eyin atafa soke yi do bori asiri yin bo wa han asiri titu dami lola adekoya ni princess nje ilaje ni mama e ijebu ni baba to bi lomo pepo street iyana to nbe ni waju lepo ando ni waya lo ngbe princess afefe ti fe ati ri di adiye e meni ti jologun dudu ni baba o e le fe ba princess soro to ba ya n o fun yin ni number laye oto e ma gbagbe o ye nde abro princess ohun lo bi bukun mi tawon ara adugbo ndo sira won yende gan omo meji baba meji ni omo iya lohun ati princess won jo n gbe ni ohun ti iya ba gbon ojo kejila ti princess se gbe yawo like mother like daughter lo n pelu oko gbera won lo si court ti won tuka olori buruku se ti raye princess lode iru omo wo ni iru awon iya won yi le to to le yan to le yan kankan ani like mother like daughter princess irawo re ti wo okun ninu ere theater of course o wa fe foro baba jesa pada saye iyen ti e ti pe apomoleku jaye ni o agberu lori eleru ni alasewo onija gidija kan omo ole leri kan were gan ni baba jesa mi omo ntori lara eni to bo re run e mo pe ididi mu ni asasi wa lori e iya bojo ologun dudu n bo wa ki o mi o ni pe de to ba mi ro mo lale mo ti n sise lori sori ti e ore daramola diran baba e o si nile oba ti n pera re ni princess baba jesa o ni koko ni won mu lori oro bukun mi awon meta ni bukun mi ti ka pe won n ba n sun ninu ile ti won jo n gbe omo ibo meji ni won mu sigalo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ láti mọ́lé nínú sẹ́ẹ̀lì pẹ̀lú baba jesa. o ti wọn jẹ lóyún o. bukun mi ò mẹni tó fún lóyún princess tó wá sẹyún fọmọ tó yẹ kí wọn fi sílẹ ìjọba jìbìtì ìjọba olè ìjọba olórí burúkú ìjọba táyé wọn ti bàjẹ́ tí ò lè ṣe é túnṣe ológun dúdú ti dé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni èmi pẹ̀lú yín lájọ ṣe kéèsì ọ̀hún tán bíi sọdún mẹ́ta mi ò ní wọ́rì àwọn màmá rẹ ń bò wọn ti kọkọ ń dábọ ọrọ yìí ìyá àgbà kó tó bu miráǹgì kó tó yí wọn lọwọ ẹni ẹlẹni ìyá ọlọwọ princess ń lérí wípé àfi kí baba jesa lọ ẹwọn wọn ni wọn ti bẹ títí tí nínú ilé ẹkọ gbọ ẹwọn tó ṣe pé tó bá yá ìwọ ni ó wà níbẹ tí baba jesa mọ lọ lé wọn ó lọ pé gbogbo lesbian ti ń bẹ ní nàìjíríà wọn parapọ wọ́n dìde ogun àwọn lesbian ló lọ bá ọ̀gá ọlọ́pàá ni wọ́n lọ rí gómìnà ìpínlẹ̀ èkó pé kí wọ́n pa baba jesa. Gómìnà èkó yẹn woman rapper lòun. sanwó-olu tó sorí bí àgbọn ṣòbò ọmọ àlè ọmọ olè òun lérí pé baba jesa gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n àbí kẹ́dábìrì lérí wọ́n ti gbàgbé pé olóṣèlú làwọn òròmọdì ẹ̀ ọ̀mà ṣá bàbá yín tó má wòdì ẹ lọ béèrè ẹni tí jólógun dúdú lọ́wọ́ jàgàbáànù ẹ tì yàn mọ́lé lórí ẹjọ́ tó yẹ kí wọ́n gba bẹ́ẹ̀lì ẹ̀ láti.
ti bi osu kan si wa lati mole tawon kojo ba pada senu se ti osu mefa nko se ni te fesun kan si wa lati mole nu tori sanwo oluba ku ti oba mofin soponu tun lo lori olopa ipinle eko ni so ye ki won ti yan mole du odidi ojo kan lo abasa la pe lo lori buruku lojo si ti sanwo olu eyi tun sara oto sanwo olu ma ra pa ni apa keji baba jesa lo jade to lori olopa pe mi won pe mi lati ilu abuja won nitori pe won ri telefone mi ni mo nitori ko sese elevate mi mole e si le be pe mi lejo loje ki telephone number o wa nbe akika kabiyesi o logududu oro baba jesa o ti n lo sibi ti o ti di wahala ti o dija ti o dariwo oga olopa ipinle eko ogbeni adejumo oro baba jesa ti di taraalu e sora Hey! Eh, Sora, koto din ta pa joba oni ka? Yo ye won lola. Ologun dudu mo wa ni gboro mo mo ntara ye nso. Oga olopa, eyin olopa ipinle Eko. Toluwa ba si yin loju emi ni. E ri pogun abeli le nfa. Won de lojo wa sa lo ni mo ni sin station, awon ma le. E fi baba jesa sile o. Sawo olu o. Abi ka dabiri o le E fi baba jesa sile o Olori buruku yabo ojo obo nbobo sun E fi baba jesa sile o Princess olori buruku dara mola e jawo lara baba jesa E fi baba jesa sile o oga olopa ipinle eko mo ma ra pa lo na je ki wo gba beli baba jesa E fi baba jesa sile o Latinubu, e fi baba jesa le ati gba pawo yin lo wa nbe o Balatinubu, e fi baba jesa le mo ti e gbo wi pe won lawon lesbian lo ti baba jesa mole awon obo nbobo sun e fi baba jesa sile ko le sa lo ti le ejo ba wole ise dodo ni ko je won nibe nibo ni won tin se ru e ologun dudun ke o Ologun dudun ke o ko to dija ko to dogun ologun dudun ke o Eyin olopa number mi re elevate mi mole 0805479 5965 Etu gbo lekan si 0805479 5965 Ologun dudu emi loko soja ko oselu oko olopa awo erin ti damu sona Sawo olu to ba nbe laye laye san ni abasa omo ru eni to logun dudu se Iwo lo bere ologun dudu lowo awon oloselu to je baba fun o Oyin lola Aregbesola Obasanjo mo wa laye E fi sile E je ki won gba beli baba jesa Apa keta orin baba jesa re Apa kerin tun po loju ona kankan ologun dudu won mo na ti o ba wolu koto de bale le challenge lenje ologun dudu ekun ko ti wolu bale nsayewo won ni ki won bi falere pe se to ologun dudu ba de ologun dudu olo ni abi yo sun ni ifa ni bo ologun dudu ba logun ni ai lo re ijagba akika kabiyesi o ologun dudu